dide ko dide o ma ji boro oba agbaja ni mo ti pe ri yen oni lojo ayo re ma ayo sese gbera le ko dide ko dide o n pe tere te o azunke o n pe ti e o da eye kan be ni ile oni re se o o n pe tere te o n pe ti e o da o azunke o n pe ti e o da aye kan be ni ile oni re se o. Baba to bi yin lomo odaja ndaja ojo abadoja ndoja ojo abadaja ni ese elerin iku elerin abi ponso lenu won ni ese so poja baba ohun ni agbaja oloja baba ohun ni ojo ohun lo dili lo ni gbaja o dili lo ni ese elerin iku elerin abi ponso lenu o kare laya se isa modu odo owo odun re sa ma gbohun lenu mi akikan jo ma sun kaye oludari ankara tos ni mo bi pe ri yen ko gbo bi olugbogbo tin gbo mo ni ko gbo bi olugbogbo ti gbo ko wa gbo bi awon agba kan nilu baba to bi olomo won gbo titi won fowu sonde lorun owo yan titi mebi lo kuwa dokini nile baba to bi olomo apo be poro obirin ma gbo hun lenu mi do wa pon towo tese bi ole ile awe o kare laye wa baba won sodun bu kun odun re bo ba lo gorin odun laye ko koko lara yo si mo le abe keje mi wa ma fi yen re le awon momo to bi olomo oyo wa dile sara tu ajo ke momo ti se ya to so loko re wa saye omo lo fa mojo ni won la lo mi ni won ma ba su dara gbada o si rora la mi mo ni bo ba la mi ma ja bi o pile la pa mi pepe ti mo kunle ni mi o pare lejo mo o ki olofa lo lofa la lo mi olomo lo lomo alukoso olofa egbeje alubembe olofa egbefa alukirin jigbin olofa egbedogun mebi akeba je ni nbo mo olofa mojo jenjo titi je keru won da kajo mo lo o wa de le kini o emi gbogbo won fe ja ni di ola lo mi mo kapo mo kada mo mota wewewe mo yada nu bon mo feyinti yetunjo wa tun de lekeje wewe emi gbogbo fe ja lofa ni le ola lo mi mo kapo mo kada mo mota wewewe mo yada nu bon mo tun feyinti o tun wa de leketa wewe emi tun gbogbo fe ja ni le ola lo mi mo kapo mo kada mo mota wewewe mo yada nu bon mo feyinti
ni won wa so pe kini se ni ta baba re mo leyin lo mo papan popo mo ba lo fin limu baba idenu le won fi jomu kanrin kese won feyin ja o aya le ni sale ofo me ba ke ba je lo po mo lo pa mo je je njo si ti je keru won da ka jo mo lo ola lo mi ni yin o ma pa su dara gbada ajo fa ni iwo ofa emi ofa ofo mo ka ru e lo mo anka omo fadi meji ototo ni le ola lo mi okan ni epe nla ti hun po won odo okun ohun odo okun ikan ni apago fun ohun odo sa ikan ni amumo lu bo lojo wa se bo hun lodo papa ti taku lo fa ti do mo ruko nla ti subu laro iwo lo mo papa popo mo bo lo fi di fun baba o denu nle won fi jomu kanrin kese won fe yin ja o aya le ni sale ofa me bi gbogbo si ja nkara tos lo ni wa ma peri re lo ni pe obi ologun eru kin pe obi ologbon iwo ofa won ni o fa wa ki oga wo olorire oga ni oga ti won orire fomo se ni oga to wuyi lawujo oga ta fi ntoro oga lasun keje o gbe lese ni won o e fe won ko baba o baba ji boro o ba gbaja o kare laye wa wa ba won so dundun odun odun owo o ni wa ba won ku po wo wo ojo ebi ba npa lo ni ba won si nile ojo ebi ba npa na asun ke o ni ba won rede lo lo lorun o ba won ni ko so dundun e yi igba lere leni awo lere leni ele lo birin ro be lojo ja bodun ba di olodun ni modun re lodun to da mi loju mo ni ba won ekuku ti mo ti won la la rere ta firi mo jo mo ti eninu samole ta won yin mo ti won ninu afara ye tu de o mo ja so wa to wa gbo o ni wa fojo lojo lo ti wa fo son lo so ro loru lo wa ti nu ola bo sinu ola wa ti nu owo bo sinu owo inu bunkun bo sinu ayo ko mo ba won yo sese lakun mo ba mo mi so gbo hun lenu mi ni bo mo sa so ji olobe mo ni bo ba mo mi e sa gbo hun lenu mi aladuke jantale mi je o wa dojo mi ran ojo